In Jesus' name, our Lord. He will look down, terrified. Jesus Savior, pilot me over lives and past the sea. On the waves before me roll, hiding lost and treasure shore. Just a compass came from thee. Jesus Savior, pilot me. As a bold as Jesus Savior, pilot me over lives and past the sea. On the waves before me roll, hiding lost and treasure shore. Just a compass came from thee. Jesus Savior, pilot me. As a bold as still a child, thou canst touch the ocean wide. Boisterous waves obey thy will. When thou sayest to them, be still. Wondrous sovereign of the sea, Jesus Savior, pilot me. When at last I near the shore, and the fearful breakers roar, sweeps me and the peaceful rest, then while leaning on thy breast, may I hear thee say to me, fear not, I will pilot thee. Láti borí ìjì ayé, ìjì àìmọ̀ yí mi ká, bókútà látòkè wá, pẹ̀lánú àti ìyanu, Jésù olùgbàlà tọ̀ mí. Adúpẹ́ bàbá wa Our Father, we thank you fún ìjọsìn ọjọ́ òní. for today's service. Ọkàn wa yọ̀ pé a tún lè pàdé. We are happy that we can meet again. À ń múra ká pàdé níjẹ̀jọ́. We planned meeting last week. Lójijì láìrò tẹ́lẹ̀ ni wọ́n ní ká gbélé wa lọ́jọ́. There was lockdown. Adúpẹ́ lọ́wọ́ yín bàbá. Lord, we thank you. Bàbá bí a ṣe tún tẹríba níwájú yín láàárọ̀ yìí. As we bow before your feet this Bá wa morning, sọ̀rọ̀. speak unto us. Bá wa sọ̀rọ̀. Speak unto us. Pèsè wa sílẹ̀ fún ayérayé ológo. Prepare us for eternal glory. Ṣe wá ní aṣẹ́gun. Make us victors. Ká ṣẹ́gun ara. I can have Ká victory over the ṣẹ́gun flesh ayé. and Amen. the world. Kójú wa mú ọ̀nà kan. Our Amen. eyes can be set. Gbogbo ojú bá ń ṣe báyìí Olúwa tàn ìmọ́lẹ̀ sí láàárọ̀. Shine your Amen. light upon our paths. Kọ́kàn wa yè kóró. Want of the Amen. sound Ká mind. fayọ̀ bá ọrìn. Amen. Journey Níkẹyìn happily ká dọ̀dọ̀ with rẹ you. sí mi. At the Amen. end, Ní orúkọ Jésù yìí níjẹ̀jọ́ We started this topic tí mo last sì week. mọ̀ pé ọ̀gọ̀rọ̀ yín ló gbọ́ wa And I látòrí fọ́nrán. believe most of you heard us over the internet. Àwọn tí ò bá dẹ̀ láǹfààní àti gbọ́, And for the few àǹfààní that wà did not fún yín listen, láti gbọ́ dáadáa. you have other opportunities to listen. Mo sọ níjọ́sí pé mo ti bá wọn olórí ìsọ̀rí sọ̀rọ̀ kan ṣàlàyé fún wa bí a ṣe lè máa gbọ́ wa. Bá nira bí eléyìí. They can listen to how you can listen to us at Kò this sí àmọ́bítáyé ń lọ. present time. Ìlú ò tí ì rọgbọ tán. The time offered us
oore ọ̀fẹ́ ni a ti fi ń jọ́sìn. We need to make good use of it. So gbogbo yín ẹ Because we are jọ̀ọ́ worshiping by ń grace. ṣe bí ìfilọ̀ ẹ gbìyànjú púpọ̀ kẹrìnra yín lọ́wọ́ ní I àkókò want tá a wà you yìí. to help yourself at this present time. Tí ẹ bá mọ tí ẹ lè ṣe ẹ ráwọn olórí wa wọ́n á kọ́ yín. If you don't know what to do, see the elders. Wọ́n sọ fún wa nípàdé alàgbà lánàá àwọn group 2 ń lo ìlànà kan gbogbo ìgbà kòró yẹn We were told ní àwọn group 2 ń pàdé níṣòkù. at the elders Wọ́n meeting dẹ̀ ń gbọ́ that ẹ̀kọ́ wa gbogbo ẹ̀kọ́ tá à ń gbọ́ group níbi ni wọ́n ń 2 gbọ́. were meeting in Ishokun. So ìlànà Over the kékeré period ni of tí ò ní lockdown. náà yín ní nǹkan púpọ̀. It won't cost you much. Á dà fún wa o. It shall be well with us. Àkòrí tí a máa tẹ̀síwájú nínú ẹ̀ kókó kejì ni a wò láàárọ̀ yìí. Ee tàbí gbẹ́kẹ̀lé Olúwa Trust him. yóò ṣí ọwọ́ rẹ̀ He will open his yóò hand bọ́ ọ to feed yóò sì tẹ́ ọ lọ́rùn. and satisfy you. Mo tún tẹnu mọ́ gbẹ́kẹ̀lé I repeat that you trust him. yóò ṣí ọwọ́ rẹ̀ He will open his hand yóò bọ́ ọ to feed yóò sì tẹ́ ọ lọ́rùn. and satisfy you. Àmọ́ nínú Psalm 104. Our text can be found in Psalm 104. Lábẹ́ lọ́sẹ̀ tó kọjá kókó tí a fẹnu kàn The subtopic discussed last week, kò ní pa ojú rẹ̀ mọ́ sí ọ he will not keep his face from you. ní àkókò wàhálà ní the àkókò period. òkú yóò sì mú ọ lanú wàhálà kọjá ní ọjọ́ òkùnkùn tó bá dé kò ní pa ojú rẹ̀ mọ́ sí ọ During the period of darkness, he will not Yóò keep sì his mú ọ eyes làjà. from you. àwọn ní tún sáàsọ yẹn sọ o ẹ kàn And you gbìyànjú will stay true. kẹ́ gbọ́ kẹ́kọ̀ọ́ yẹn lè Endeavour to súnmọ́ra listen. fún àkókò yìí orí kókó tó wà níwájú wa là ń lọ láàárọ̀ yìí. I'm moving to the Ìgbà tí bá ka ẹsẹ̀ yẹn tí mo ṣàlàyé ohun this tí à ń bi tá à ń lọ kókó tí a wò láàárọ̀ yìí yóò wọlẹ̀ látọ̀run wá yóò ṣẹ̀rù bá ọ̀tá yóò kilẹ̀ mọ́ àwọn òkè tó wà níwájú rẹ̀ mo tútù sọ he will look yóò down, wọlẹ̀ yóò ṣẹ̀rù bá terrify, yóò kilẹ̀ mọ́ àwọn òkè tó wà níwájú rẹ̀ break your mountains, yóò sì rán ẹ̀mí rẹ̀ láti tú ọ ṣe. send forth his spirit, Yóò sì rán renew òun you. rẹ̀ sí ọ and make the láti sun tú àwọn ẹranko ká. to rise and scatter all beasts. Yóò rán òun rẹ̀ sí ọ He will make the sun to rise láti tú àwọn ẹranko ká. and scatter all beasts. Jẹ́ kí n tútù sọ lẹ́ẹ̀kan sí. Yóò wọlẹ̀, He will look down, yóò ṣẹ̀rùbà, terrify, yóò kilẹ̀ mọ́ àwọn òkè. break your mountains, Yóò rán ẹ̀mí rẹ̀ láti tú ọ ṣe. send forth his spirit to Yóò renew mú you, òun rẹ̀ ràn tó And máa make- lé àwọn ẹranko ká. the sun to rise and scatter all beasts. Kásá máa gbéyẹ̀wò láàárọ̀ ẹ̀ nìyí. And that's the point we are discussing this morning. Inú Psalm 104 ni mo ti mú gbogbo ẹ̀kọ́ wa. The text is from Psalm Ẹ̀kọ́ 104. tí orin tí a mọ̀ dáadáa ni kódà a ti fi kọrin dáadáa. Yes. The song we all know. Bá a dárúkọ ẹsẹ̀ kan níbẹ̀ báyìí gbogbo yín ló máa bá mi gbórí yẹn. Mo mọ̀ pa lágbára ni. Ọba ayé àtọ̀run, ìwọ tóbi jọjọ. Mo mọ̀ pé lágbára ni. Gbẹ́kẹ̀lé o, Rest on him. yóò ṣí ọwọ́ rẹ̀, He will open his hand á máa bọ́ ọ, and satisfy you. ó dẹ̀ máa tẹ́ ọ lọ́rùn. Psalm 104 ẹsẹ̀ 27-28 ibẹ̀ mo ti mú ẹ̀kọ́ yẹn. Gbogbo wọ̀nyí ni ó dúró tì ọ́. Àwọn tó gbẹ́kẹ̀lé nìyẹn tó dúró ti tán máa ń pé wọn ò lè ṣe nǹkan kan lẹ́yìn rẹ̀. Those that have rested on him and believed they couldn't do Ibi tí mo ti anything máa kúrò without mi yẹn him. tó sinmi lé tí This wọ́n all máa ń pé wọn ò waits lè for dá you. nǹkan kan ṣe lẹ́yìn Ọlọ́run ẹlẹ́dàá. They are powerless without him. Wọ́n dúró níwájú rẹ̀ wọ́n ń wojú rẹ̀. Waiting on him. Béèrè ojú ta ló ń wò. Whose face are you looking on? Ọjọ́ wàhálà la máa mojú ẹni tẹ́ ẹ̀ ń wò. It's in the days of trouble that we know whose face you are looking. Nígbà tí ọ̀dá bá dá tí ò sí olùrànlọ́wọ́ When you are deserted, à á mojú ẹni tí ò wò. we know who you are looking upon.
ọjọ́ ayọ̀ náà mojú ẹni tó ń wò. And your day of joy too, we know. Gbogbo àwọn Who you wọ̀nyí look up to. dúró tì ọ́. These Bíbélì all ló ń wait dún for sọ you. lóyìnbó sọ ní Yorùbá. gbogbo wọ̀nyí lè ó dúró tì ọ́ kí ìwọ kí ó lè máa fún wọn lé oúnjẹ wọn lé àkókò wọn. Hey, These all wait and are dependent upon you, depending upon you. that you may give them their food in due season. Béèrè tí mo ní kó obìnrin yẹn ta ló gbẹ́kẹ̀lé ta ló sinmi lé ní àkókò tó wà yìí. Who do you depend on at this present time? Wọ́n gbẹ́kẹ̀lé ọ pé ìwọ nìkan ló lè bọ́ wọn. They depend on you, that only Bí you orin àwọn can ọmọ feed mi them. ìwọ nìkan ló lè tẹ́ wọn lọ́rùn. Only you can satisfy them. Ta ni wọ́n sinmi lé Who do you depend on láti yanjú wàhálà tó ń là kọjá. to solve the challenges you are going through? Ìrònú rẹ ọ̀rọ̀ ẹnu rẹ Your thoughts, ìgbésẹ̀ your tó ń speech, gbé and the ló máa fi steps mọ ẹni tó you are gbẹ́kẹ̀lé. taking will reveal who O you lè depend gbẹ́kẹ̀lé on. agbára rẹ. You can depend on your strength, O lè gbẹ́kẹ̀lé ọgbọ́n ìwé tó kà. your wisdom, O lè gbẹ́kẹ̀lé àwọn ènìyàn. O lè gbẹ́kẹ̀lé ọgbọ́n àrékèrèké. people, and Ẹ má gbàgbé your righteousness. Ọlọ́run ló máa mú àwọn ọlọ́gbọ́n nínú àrékèrèké. Àrékèrèké. because God always Wow. catch the unrighteous in their craftiness. Ọgbọ́n ọlọ́gbọ́n máa ń pa ọlọ́gbọ́n run. Because your O lè wisdom fọgbọ́n bá will destroy Ọlọ́run lò. you. You can't walk lè with fọgbọ́n bá Ọlọ́run God lò. with your human wisdom. O lè fọgbọ́n bá Ọlọ́run lò. Ta ló gbẹ́kẹ̀lé? Who do you depend on? Kókó tó wà lábẹ́ ẹ̀ ta gbọ́dọ̀ fagisi ni pé tó o bá gbẹ́kẹ̀lé tó dúró tì í á ràn ọ́ lọ́wọ́. And you must understand that Tell when you Lord. rely on Him, He will Ṣe satisfy beautiful you psalm tẹ and bá feed délé ẹ you. lọ kà á. You read the psalm Gbogbo from the ẹranko igbó beginning. gbogbo igi igbó ibẹ̀ láti beasts mú orin igi of the forest. Olúwa kún fún oje. Igi Depend on- Olúwa kún fún oje lọ́wọ́ rẹ̀ ní tẹ́lọ́rùn ayé mi wá ojú rere rẹ̀ kò lè yí padà láéláé igi Olúwa kún fún oje. Mo lu àpẹẹrẹ kékeré kan níjẹ̀jọ́. An example Mo ní last week. nínú wàhálà ni Jacob bá ara rẹ̀ Jacob was in distress torí pé ẹ̀gbọ́n ẹ̀ yọ idà sí ó fẹ́ pa nínú ilé. because he was to be attacked by the Ṣùgbọ́n inú brother. ilé ibi tó ti dìde inú ilé ibi tí a ti ń gbàdúrà tí a ti ń fojú èèyàn mọ And he Ọlọ́run. came out of a prayerful house. Bàbá àti ìyá ẹ̀ dẹ̀ lé jáde kó máa lọ. And he was sent forth. Ó wá ń lọ nínú ìrìn àjò. On his journey, Kò mọ ohun tó máa dé bá lójú ọ̀nà. he doesn't know what lies Ohun tó máa ahead. ṣẹlẹ̀ sí lójú ọ̀nà. He doesn't know what lies Bóyá ahead. ẹ̀gbọ́n ẹ̀ máa pa lójú ọ̀nà tá a bá kò Maybe mọ̀. he'll be attacked on Kò the mọ ohun road. tó wà He nínú does ibi not tó ń bá know. lọ lójú ọ̀nà. Ó dójú ọ̀nà. And on the way, Ó rẹ̀ he was tired. ó rẹ̀ Tired. alẹ́lẹ́. And it was evening. Ó rọra sùn. Mo He níbẹ̀ rested. ni a ti bá ibẹ̀ ni a ti bá orin yẹn pàdé pé Nearer my God to thee. Nearer to thee. Across the earth presents me. Still all my sons shall be nearer my God to thee. Nearer my God to thee. Nearer to thee. Tí ẹ bá lọ kọ orin yẹn náà nulẹ̀ ẹ rí i pé kò yé ó fòkúta ṣèrọ̀rí. He rested on the stone. Àwọn ọ̀run as a bójú pillow. wọlẹ̀ látòkè. And the heaven looked down. Nínú wàhálà tó ń là kọjá àwọn ọ̀run á bójú wọlẹ̀ wọ́n á wù ọ́ lórúkọ In your Jésù. distress, heaven will look down on you. Ọkàn ìjọsìn náà Ọlọ́run máa ń wò ó. God watches on the Ọkàn tá a fi ń path bọ́ lọ́rùn rìn ló of ń wò ó. worship. Ó ra gbórílélẹ̀ ó sùn lọ. He rested. Ó sùn lé ọwọ́ Olúwa. Rested on God's hand. Olúwa náà jáde sí. And he came Ọlọ́run ló mú forth. rìnrìn àjò yẹn ibi tó dé dúró yẹn. Ọlọ́run ló jẹ́ ó rẹ̀ ẹ́. God made him rest at that particular That point. is providential leadership. Ìtọ́ni láti òkè wá ló jẹ́ kó rẹ̀ ẹ́ tó fi sùn. He was tired
Because it was àwọn nǹkan directed míì á from máa heaven. ṣẹlẹ̀ sí ọ nínú ìrìn àjò. Some things happen on the way, o ní lè ṣàlàyé wà bára ẹ and níbi you tó wouldn't fẹ́ be ríra able ẹ to explain. ibi tí ò fẹ́ ríra ẹ ló bára ẹ yẹn. He met himself where he never wanted. ìka Ọlọ́run ló dẹ̀ ń tọ́ ọ lọ. And it was the hand of God àfi tí o bá that tí was ì rí leading gbàdá him. kó o bá Jésù pàdé. Except you are not born again. ọwọ́ àìrí á máa darí ayé rẹ báyìí. Invisible hand wọ́n ti kọ́ lónìí fún wa. will lead you. ọwọ́ àìrí á máa darí ayé rẹ báyìí. Invisible hand will lead you. ìka tó máa máa tọ́ ọ lọ báyìí. Invisible wà finger bá rẹ will níbi tó direct fẹ́ you. tó fẹ́ dé. And you meet yourself tó jẹ́ pé where ìka Ọlọ́run ló you ń darí never ẹ. planned for. ìka Ọlọ́run wà The mú dé invisible hand of kòríta God. yẹn. And he got to this junction. kò kúkú mọ ohun tó ṣe ó gbókúta lélẹ̀ ó sùn. I never knew what he was doing, and he rested on the pillow. bẹ́ẹ̀ ni a wá sí ọ̀run lé e lórí. And the heaven was opened upon him. àwọn áńgẹ́lì ń rọ̀ wọ́n rọ̀ òdù. And a ladder was set for the ẹnìkan wá dúró angels lórí to òkè. ascend and ẹnìkan descend. wá dúró lórí òkè máa gbọ́ mi o. ẹnìyẹn wá dúró lórí òkè And pé someone stayed ilẹ̀ at tó the top wà of the yìí ladder ìwọ ló and told ní. him, this land ṣé ó mọ̀ pé òun nílẹ̀ kan. is your inheritance. pé ìwọ ni mo fún ní ilẹ̀ yìí. This is your inheritance. máa lọ nínú ìrìn àjò. Go àti rán ọ in the níṣẹ́ journey. lọ ṣiṣẹ́ ìrìn àjò rẹ. Go ahead in the journey. màá máa bá ọ lọ. I'll mi go ò ahead ní of fi you, ọ́ lẹ̀ nínú ìrìn àjò and I'll yẹn. not leave màá mú you, ọ padà wá síbí yìí. and I'll make you to mo come ti back. filẹ̀ yìí fún ọ ìwọ lónìí. ó This bọ̀ land is your mọ̀. inheritance. He never knew this. nínú ìṣòro. In period of distress, ó mọ̀ wàhálà tó ń là kọjá ayọ̀ ló máa kó bá ọ lórúkọ Jésù. you end up rejoicing. mo ti sọ lẹ́kọ̀ọ́ tó On this kọjá mo journey. ṣe bí oṣù méjì ṣíwọ́ kékun. Stop complaining. àfi tó o bá mọ̀ pé Jésù jíǹde. Except you are not aware that Jesus tí resurrected. Ọlọ́run tiẹ̀ bá ti kú. Except your God is dead. èdè tó lò níbí ni bàbá ìyẹn And- ló ń gbiná lọ́kàn mi. That's the word used sẹ́mi kó here. wọ́n ṣí ọ̀run lé e lórí. Heaven was opened upon him. Jésù ló sọ ní Jòhánù orí kẹ́ni. Jesus said it in John 1. nígbà tí wọ́n pe Nathaniel pé kó wá wò ó. When Nathanael was called, wọ́n ń pè wọ́n ní kankan wá wo. Jesus was calling them one by one. ìyanu. wá wò. to see God's miracle. olóore ní ká lè sí Násárẹ́tì jáde. And a good thing come out of wọ́n ní Nazareth. sáà wàá wò Andrew ní kó wá wò. Over. wọ́n ní sáà wàá wò. Andrew called him. sáà wàá wò. Come over. ìgbà tó wá ṣáàdé bẹ́ẹ̀. When he got there, Jésù wa ní Jesus said, Nathaniel. Nathanael, ọkùnrin tí ò sí ẹ̀tàn nínú rẹ̀. a man in whom there is no deceit. òun náà wá dáhùn. I now answered, olúwa mi. my Lord, olúwa mi. my Lord. ṣé torí pé mo porúkọ rẹ. Is it because I called ló you by ṣe ń name? sọ pé olúwa nísìn kó o tó kúrò lábẹ́ igi ọ̀pọ̀tọ́ mo ti rí Ọlọ́run. I've seen you before you left that fig tree. ó wá ní kékeré nìyẹn oòrùn This tó is ju the eléyìí view lọ. of what you see. àwa ọ̀run ti Greater wonders you ṣètò shall see. láìpẹ́ ó rí i pé a ṣí ọ̀run sílẹ̀. Heavens have made programs. àwọn áńgẹ́lì a máa sọ̀kalẹ̀ And sórí doors ọmọ of ènìyàn. heaven will be opened, and èdè yẹn ni mo angels tẹnumọ́ pé will descend ọjọ́ ọ̀run upon the ṣí Son sílẹ̀ of Man. lónìí sọ bẹ́ẹ̀ ọjọ́ ọ̀run ṣí sílẹ̀ And I'm lónìí. declaring that the gates Kí ni of mo pè é? heaven is opened kì í ṣe now. pé àṣẹ̀ṣẹ̀ máa ṣí. Not that it will be opened. ìjọ tí Jésù ti gbẹ́bọ lọ sórí Ìdè- ìtẹ́ lókè. Sacrifice was accepted in tí inú heaven, Ọlọ́run ti yọ. and God was ni a ti appeased. ṣí ọ̀run kalẹ̀. Is when heaven has been pé kí opened. áńgẹ́lì wàá máa ṣe òjíṣẹ́ fún That ọmọ angels ènìyàn. will be messengers unto men. ó ní ìránṣẹ́ kọ́ ha ni wọ́n. Are they not messengers? láti rán láti máa jọ́sìn fáwọn agbóhùn Sent ìgbàlódé. to minister ìjọba gbọ́ unto ẹ̀kọ́ ìjẹjọ́ mo fi àpẹẹrẹ díẹ̀ children of bí salvation. a ṣe rán áńgẹ́lì sí àwọn ọmọ And I lẹ́yìn. gave you examples of The same how today. messengers were sent as angels. on assignment will attend to you. And angels on assignment will attend to you in mo Jesus' fi name. àpẹẹrẹ bàbá Augustine ṣàpẹẹrẹ táńgẹ́lì lọ I sọ gave fún rẹ̀. you an example of someone. so o lè ha síbikíbi ilẹ̀kùn ẹnìyẹn lè tilẹ̀kùn àti ṣí ọ̀run lé ọdún. Doors can be locked, but heavens has been opened. àwọn ọ̀run á dá sọ̀rọ̀ rẹ níbi tó wà. And the heaven will step into your matter. gbẹ́kẹ̀lé o nígbà gbọ́. ìjànà sí lẹ́pẹ́ ìwọ ni yóò ṣàṣẹ́gun bàbá yóò jà fún ọ. ságbẹ́kẹ̀lé mo sọ. ṣàgbẹ́kẹ̀lé gbogbo
Jésù ṣàgbékalẹ̀ ilẹ̀ fẹ́rẹ̀ mọ́nú. tó o bá rò pé oníjàkulẹ̀ ẹnìkan tó ní appointment pẹ̀lú mo máa ń sọ I don't have any appointment with any human being on earth. I only have appointment with Christ. Human being will misbehave. I will misbehave. I can misbehave as a man at any time. You all know Don't be that. disappointed in anybody or anything. Get your appointment in Christ alone. Jésù nìkan ni ò lè kùnà. He's the only one that cannot disappoint you. For the children of dust, I'm feeble, I'm frail. We are very feeble. In the way to trust, no fancy to fail. That's the language. No fancy to fail. The masses out tender, out firm to the end. America defender, redeemer and friend. 40s. America defender, redeemer and friend. Feeble men will fail you. Weak men will fail you. Feeble and frail. Ẹni kíkú. Ẹni kíkú. Feeble and frail. Akọni ló ń sọ̀rọ̀ o. The songwriter. Do we trust? No find thee to fail. Two things. We trust you. We have never found you Agbẹ́kẹ̀lé fail ọ. at any time. A rí pé o kó ẹnikẹ́ni lọ́nà rí. Has he ever failed? Ṣé o ti kó ẹnikẹ́ni lọ́nà rí? Àwa dórí ọ̀rọ̀ tí a wá yí padà. And will he change on Ọ̀dọ̀ àwa dórí your ọ̀rọ̀ tí a case? lòun ò ṣe mọ́. Will he change his way on On your your feet case? 2 minutes. You have never You failed. confess it on your feet for 2 You minutes. have never failed. You have never failed. You fail Oh, lọ́nà nobody. rí. In Jesus' name our Lord. Jókòó. Have your seat. Ẹgbà bẹ́ẹ̀ ni o, ó ti yí padà ni o. The mercies out there. Mo ti sọ fún yín, mo ti wà nínú ìjọsìn ni mo ti ń jáde. The mercies out. Tọ́ba ní nǹkan tẹ́ńdà. Ó yọnu tán. Mo bọ̀, ó yọnu tán pátápátá. Bó dẹ̀ ṣe yọnu tán yẹn. Àánú yẹn ò yí padà, ó dúró títí and is unchangeable. It's títí everlasting. láéláéláéláé nígbà tí ẹbọ ti dórí ìtẹ́kùn It's kan lọ́mọ. everlasting. Ó ní mo gbá aago ìkorò, And he is mo not gbá aago at war. ìbínú kò ní ọwọ́ And he rẹ̀. take Ó ní away mi ò ní mú mọ́. cup of Ṣé o máa mú aago fury ìkorò mọ́? from you. Hallelujah. We drink of the cup of fury. Mi ò ní mú mọ́ bàbá. I will no more drink Mi ò ní of the mú cup aago of ìkorò fury. mọ́. I will no Mi ò more ní drink mú aago ìdájọ́ mọ́. cup of judgment. I will no more drink of the cup of judgment or the cup of fury. Èmi ò tún mú aago ìkorò mọ́ òun ọgbọ́n. Mi ò mú aago ìdájọ́ mọ́. Kábíyèsí Olódùmarè yìí ṣe. Ó ti tẹ́ Fún mi, Jésù ti tó fún mi. Ó ti tó fún mi, Jésù ti tó fún mi. Lájú ẹ̀ kó wò mí. Open your eyes. Ẹyọ ẹnìkan tó lè dènà mọ́ mi láyé ni Ọlọ́run. It's only God that can stop me. Ó dẹ̀ ní ọ̀nà mi ò ní dí mọ́. And he said nothing can Ó stop lóun me again. yọ́nú tán sí mi. That he is appeased with me. Pé èèyàn bá gbégi dáná, If someone stop or put a boundary, Olúwa ló ń tọ́ mi lọ. I'm guided Á tọ́ mi débi tí wọ́n ti gbégi dáná yẹn. by him. N tó máa ṣe ò lè yé mi, mi ò dẹ̀ fẹ́ mọ̀. And I wouldn't know how Ẹyọ I ẹnìkan pass tó lè ní kí through. n má kọjá láyé ni olùgbàlà. It's only God. Ẹnìkan tó lè sọ pé ó tó Can put a bẹ́ẹ̀ barrier. ni olùgbàlà. Only God can stop. Ẹyọ ẹnìkan tó lè ló parí ni Jésù olùgbàlà. It's only God that can say it Tó is bá finished. jẹ́ èèyàn ló parí orí ara ẹ̀ láfi If gbé. a man says it's finished, he will bear it Torí with his kò own bá mi jà. head. Ṣẹ́kọ̀ ń wọlé. Because God is not at war with Ṣẹ́kọ̀ ń me. wọlé. Mo ló yọ́nú tán.
I said he is appeased. ṣé o gbà pé ó yọ́nú tán? Do you believe he's appeased? ṣé o gbà pé Ọlọ́run yọ́nú tán? Do you believe God is ó appeased? yọ́nú sí ìgárá. kí Appeased. ìgárá kàn dé pé ní àbúrò olè orí ìjà gbélébù ṣé ó bá jà? Even is appeased with the hoodlums. ẹnì kejì ní òbèrè. Is the second ẹnì kejì yẹn lẹ́yìn ìgbà tọ́rẹ̀ ẹ̀ bá wí. robber that ó did ní not bàbá rántí èmi náà o. àwọn méjèèjì ṣe kéde. if the second person had pleaded pé bàbá for mo forgiveness, má kàn ró ti. he would have obtained èmi it. yẹn rántí èmi náà bàbá rántí èmi náà bàbá. If he had just rántí èmi náà said bàbá it, mo dé o bàbá. that here I am before you, làwọn méjèèjì bá gbá èṣù lójú gbé. so both of them will have escaped. mo náà bá ṣe àbá gbá èṣù lójú ọjọ́ múra kó gbá èṣù lójú. Plan to escape God's judgment. ti ẹnìyẹn ṣe wí ìwé ti ẹnìyẹn wọ́bọ̀ ti ẹnìyẹn wọ́n ló ní kàn rántí ẹ. ọdọ ẹ̀bọ lọ́rẹ̀. And he missed the opportunity. He was waiting. He was waiting. He was waiting. Christ was waiting for that, for the two of them to say, "Here I am." That was why. Kristi dúró That fún was wọn why láti he jẹ́wọ́. was in the midst of criminals. He Ìdí tó died wà in the láàrin midst of criminals àwọn to ọ̀daràn. bring criminals to himself, to Ó take kú sí criminals àárín home. ọ̀daràn láti lè kó àwọn ọ̀daràn wá sí ọ̀dọ̀ ara rẹ̀. It's not looking for the righteous. Kò wá olódodo. It's looking for criminals like me, Àwọn ọ̀daràn ló ń wá. wicked people like myself, Ìka ènìyàn. weaklings. Weakness. Aláìlera. Tẹ̀lé ẹ̀ bá. Àánú ẹ rọrùn bàbá. Abẹ́ àánú yìí ni mo wá sí láàárọ̀ yìí o olùgbàlà. Fi àánú gbà mí o olùgbàlà. Fi àánú gbà mí. Mi ò lè rárá mi lọ́wọ́. Fi àánú gbà mí o Jésù olùgbàlà. Jesus name our Lord. Sàmì ẹ̀kọ́ kalẹ̀ dáadáa. Amen. Mo ṣe ń kọrin lọ o. Still singing. Mercies how tender, how fine to die. Títí láìlẹ̀ a máa bá mi lọ, àánú yẹn a máa bá mi lọ. His Àánú yẹn a máa bá mercy mi lọ. will Ibi tí go mo ń ahead lọ. of us to the end. Mi. Oto, who made you? Ta ni ó dá ọ? Ẹ̀rín yẹn ní tẹ̀rù tẹ̀rù. Ọlọ́run sẹ́, Tìyanu ló dá mi. Ìgbà tó ń ṣe sí àràbarà, ó mọ nǹkan tó fẹ́ fi ayé mi ṣe. you created us with Ó ní kí n signs wáyé and wá jẹ́ wonders. tèṣù, ó dá mi fún ìyìn ògo Never orúkọ rẹ. created me Ta ló dá ọ? Díjú ẹ, to díjú ẹ. live for Ta myself. ló dá ọ? Who created you? Sọ bẹ́ẹ̀ Ọlọ́run tó bá jẹ́ pé Ọlọ́run alààyè Ọlọ́run bàbá wa Jésù ìwọ ló dá And mi. God, Lord Jesus Christ, that created you. Ó dá mi fún ìyìn ògo orúkọ rẹ. That you Ìyìn ògo orúkọ created rẹ. me Ó for the dá mi praise fèsì. of your Dá mi name. fẹ́ so. Ó dá mi kéṣù yá mi God lò. create me for the Ó devil, dá mi gẹ́gẹ́ bí ìránṣẹ́ ìṣù. or to be used as instruments of the devil. Dá mi fẹ́ so. Dá mi fẹ́ Ó dá mi kéṣù ó rán mi níṣẹ́. Ọlọ́run ayé. Did not create me that the Ó rán mi wáyé káyé mi devil should wọ́. send me on errand Ayé mi wọ Ọlọ́run. Ó dá mi fẹ́ so. Ó dá mi fún ìbànújẹ́ Ọlọ́run. Ó dá mi for fún my ayé. life to be Ó destroyed. dá mi fún ìjọsìn. Ó dá mi fún ìyè ayérayé. Ọlọ́run ayérayé ọba tó pọ̀ ní ẹgbẹ́ àti agbára ó dá mi. Ọmọ tí mò ń bá sọ̀rọ̀ yẹn tí mò ń Open sọ̀rọ̀ ẹ̀ your lẹ́ẹ̀kan tí mo ní wọ́n ṣí ọ̀run lé lórí. Eyes. God proved to me I'm your maker. The example of Jacob, I've already planned it that so. heaven was opened This is upon. my plan for you. God displayed himself as his maker. This is my plan. I'm your maker. This is your land. This is your land. This is your land. This is your land. Are you listening to me? Èmi It's ni your ẹlẹ́dàá land. rẹ, ilẹ̀ ní Nínú ilẹ̀ wàhálà ní yìí ló ti máa dá fún ọ. Sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù. shall be well with you Nínú wàhálà yìí ló ti máa to dá pass fún through mi. these challenges. You are my maker. You are my maker. You will prove always that you are my maker. Ẹlẹ́dàá mi ni You are ọ́. my maker. You are my Wàá sì fi God. hàn pé ẹlẹ́dàá àti Ọlọ́run ló jẹ́. Ìwọ ló ṣọ́ra ẹ̀ tí o ti fi dàgbà tó bó ṣe dàgbà tó yìí. Have you been defending yourself? Oyún àwọn ẹgbẹ́ ẹ̀ kẹ́sẹ́ dànù. Some people, Àwọn òbí yín kẹ́ lómi. Pregnancy were Oyún terminated. mọ̀nyẹ́mọ̀ṣẹ́ ó ṣẹ́ lójijì. with all the care of the parents, Ta ló ti ń bá ọ bọ̀ tí ò fi wó dànù títí dọjọ́ òní? who has been defending you Àkàméyé ọ̀fà tí ìbá ti since pa ọ́. inception, it might have been killed Àkàméyé àṣìṣe tí wọ́n gẹ̀ bá ti by para ẹ̀ dànù. from your personal errors. Mo mọ tèmi dáadáa mi ò mọ tiẹ̀.
I know several à ń sọ̀rọ̀ personal ọ̀gànìgàn nínú errors. ilé mi látijọ́ yìí Why lẹ́nu ọjọ́ mẹ́ta ilé mi já mi ìyàwó mi sọ̀rọ̀ ọ̀gànìgàn one of these days. mo ní orí gànyìngànyìn mo ti já ní St. Teresa primary school Told mo her já I lókè lórí fell gànyìngànyìn yẹn fi kò tún balance from mo ní no the problem top of a tree. ìyá ló mọ bóun ṣe fíra mo ní kò séwu tí ara tó fi ló gbà mo rántí ọjọ́ kan mo I ṣubú could náà ní remember a òkùnkùn sọ day. wọ́n gbé mi jókòó ẹ̀yin àgbààgbà àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tí n bá ṣàlàyé ẹ̀ tán ní. I was made to sit down. bẹ́ẹ̀ máa gbọ́ ọ̀sìn wọ́n ti sí bẹ́ẹ̀ mọ́ ṣe ní kí n jókòó rè I was made to sit down. wọ́n gbá kòkò àgbọ̀hún síwájú báyìí wọ́n rọ́ṣọ bò mí mo fẹ́ And fún a àbòdà hot bowl ṣé yẹn ló was gbé mi placed in dìde front of me and covered with clothes. wọ́n kó blanketi bò mí I was covered with blankets. ó pẹ́ tí ruwa ẹ̀ bá tẹ para wa dànù And people like us might have killed ṣé ourselves ilé long ìtàbà kú ago. sílé aṣẹ́wó ni Maybe the one from tí the mo kó àtọ̀ home àtọ̀ of sí ọjọ́ prostitutes. kẹta lómi tú ọjọ́ kẹta lómi tú tómi tú tí mò ń fòwú lè tómi tú. Okay. And I Ẹ mọ̀ contacted pé àbí gonorrhea. àjẹ́ ló jẹ mí débẹ̀. Or is that caused by witches? tí mo wá kú nígbà yín wọ́n ti pa ó ta ló pa mí If agbára I tó died ti pa. then, they will have said someone killed me. A defender on your feet. Rise on your feet. Olùgbèjà sọ bẹ́ẹ̀ fúnra That rẹ̀. he is a defender. Olùgbèjà. He is my defender. Jésù olùgbèjà. Jesus, my defender. Ìwọ ló ní ayẹta lọ́wọ́. Òdodo ayẹta ló ń bẹ lọ́wọ́ rẹ̀. ó ní ayẹta lọ́wọ́ olùgbèjà. From Ah, trouble. kábíyèsí Elédùmarè ọba tó ní ayẹta lọ́wọ́ ọlọ́run ò ṣe ayérayé ò ṣe. Jókòó. Have your seats. Amẹ́ríkà defender. Bàbá olórí ayẹta. He's a shield. Ṣí. Wọ́n tábọ̀ bẹ́ẹ̀ ó ti fèyí gbà. Ó ti fèyí gbà. Ayé yóò máa béèrè wípé. báwo ni mo ṣe ń ṣe é ènìyàn yóò bí mi léèrè ibo ni bàbá gbọ́rọ̀ mi gbà ènìyàn yóò dáhùn wípé àmì ni mo rí gbà ó torí Jésù ìṣúwé ìrántí kò mí ọ̀rọ̀ mi lọ. Bó ni wọ́n ṣe yọ sọ́mọ kékeré yẹn níbẹ̀ ìwọ ló nílẹ̀ yìí. Ẹgbẹ̀ẹ́dógún Ísáù. This is your land of inheritance. Máa lọ. No matter the multitude of your Mi ò ní enemies, fi ọ́lẹ̀ nínú ìrìn àjò ẹ̀. go ahead. I'm with you. Kí ọmọ pé wọn ò ṣàlàyé fún pé àbúrò mọ̀mọ́ ẹ̀ àbí ẹ̀gbọ́n mọ̀mọ́ ẹ̀ He was never told ẹnìyẹn náà bí mọ̀mọ́ ẹ̀ lé. Kódà ó ju mọ̀mọ́ ẹ̀ dáadáa torí kì í ṣe kí wọ́n fi lé gan. his uncle, Àwọn ló ṣètò Laban, márèèjì mọ̀mọ́ ẹ̀. the same brother that organized Tó kì í ṣọmọdé. Àwọn ló ṣètò márèèjì his mọ̀mọ́ ẹ̀. mother's Nígbà tá Abraham rán matrimonial service. òjíṣẹ́ tó rán sílé ibẹ̀ lẹ́bàánì yìí ló jókòó When tí wọ́n Abraham ṣètò márèèjì sent Rèbékà his senior tí ọmọ servant, Rèbékà bá dé and this same kúló yẹ kí uncle nẹ́bàánì ṣe ṣe arranged é o for Ó tán ra ẹ̀. Jacob's mother's wedding, and this uncle ought to have accepted him as a cousin or as a nephew. Sani Adé ló sọ bẹ́ẹ̀ ẹ̀gbọ́n bàbá mi àbúrò yèyé mi ẹ̀gbọ́n bàbá mi ni ẹ̀gbọ́n àǹtí mi ni ẹ ti rántí orin ẹ̀ bẹ́ẹ̀ ó tán ra ẹ ó tán ra ẹ wojú Jésù olùgbàlà. Look unto Jesus. Bó bá dá fún ẹ kò sẹ́ni tí ò ní ṣe lára ẹ. If it is well with you, all men will envy you. Ọlọ́run ò sọ fún God pé never told him Lẹ́bánì máa gbógun tì í. that Laban
ó dẹ̀ We ṣe wage dáadáa. war against Àbúrò mi them. ni ẹ̀ máa fún ẹ ní ọmọge tó dáa. And Kò he ṣàlàyé promised tán him pé wọ́n ń fẹ́ ọmọge kékeré ṣáájú ẹ̀gbọ́n. a good daughter. Àbó sọ fún. And he never told him. Ọlọ́run tòkété lẹ ti sọ lórí òkè pé èmi ni mo dá ọ. But God has Mo mú promised ọ him wáyé that I'm your fún maker. ìdí pàtàkì. And I brought you forth Ète tó for a máa múṣẹ particular lórí ayé reason. kò ní í yẹ̀. And nothing can change it. Nítorí náà máa lọ. Because of this goal. Túmọ̀ ẹ máa bá a lọ. Go in the strength of this. Ta lè bínú. Màá jíṣẹ́ bàbá èṣù lè àbẹ̀. Kò sóhun tó fẹ́ ṣe. Sọ bẹ́ẹ̀. Kò yá pàánù mọ́. Torí àṣàgbá láti àgbélébù. Ṣé àrùn ọ̀làgbára? Àárọ̀ àná náà ni Just yesterday morning. ìtàn wọn náà là ń kà. Àkàdé Genesis chapter 49 chapter 50. Chapter 50 yẹn àti parí ẹ̀. Mo ní bàbá ìgúnlẹ̀ láyọ̀. So this man arrived safely. Mo lé mi náà gúnlẹ̀ I láyọ̀. will arrive safely. Jacob ni o. I'm talking of Jacob. Ó gúnlẹ̀ láyọ̀. He arrived safely. Ntọ́lọ̀ ní kó wá ṣe láyé ó ṣe. He completed his task. Ẹ mọ iṣẹ́ ìránṣẹ́. You know his Yìí ministry. ṣẹlẹ̀ kò ní ẹsẹ̀ bàtà kan lórí ilẹ̀ tí mo fún ọ nílẹ̀ yìí kó yàtá kó máa jà kò ní kankan bẹ́ẹ̀. That land of Ẹrù kó inheritance. bẹ́ẹ̀ torí ilẹ̀ yẹn ló ṣe wáyé yẹ̀yẹ́. He never lived there. Ó wá bí ọmọ méjìlá. He came to bring Kó forth dẹ̀ rèésì àwọn ọmọ 12 méjìlá yẹn kó fi ṣẹ́ ìránṣẹ́ patriarchs. tán fi máa gbé Kristi jáde kó fi lé wọn lọ́wọ́ And kó súre lé wọn to lórí pé appoint ẹ̀yin ipasẹ̀ ministry ẹ̀yin la ṣe máa gbé Jésù jáde tí of padà how fi máa the bá yé Saviour tó bá ti ṣe bẹ́ẹ̀ will be kó delivered. sùn kó máa bọ̀. And that's the end of his ministry on earth. Go and look at it from chapter 48 ẹ rí i pé gbogbo wàhálà yẹn gbà tó débẹ̀ ó kọ́kọ́ mú Joseph wá In all the ó sì crisis, fi fáwọn ọmọ ẹ̀ ibi tó ti ń súre ìjàkadì wà láàrin Joseph àti bàbá ní fìmílẹ̀ he blessed the children of Joseph. gbà tó pé yẹn tán. And Oh after my God, this, my God, my God, unto you shall the garden of your people be. Ẹ kọ́lẹ̀ o, ẹ kọ́lẹ̀ o, write it down. ẹ máa káwọn ọmọ yín jọ sílé àdúrà. Always gather them If your into children are not around, house of you prayer. go on internet. Ẹ ṣe zoom prayer tán bá wà nínú òyìnbó ẹni kan ṣe zoom kẹ anytime tẹ ẹ máa fi gbàdúrà. Gather Your children. grandchildren gather everybody to Zoom Grandchildren. meeting and pray together at least once a year. Very important. It's not important you go to London, America or Chicago. Zoom. Lọ jíǹde ayé ti kúrò ní pè mí padà. Ìgbà lockdown yẹn yàrá ni mo wà tí mo bọ́ra alẹ̀ mo yàbàrà ni àwọn ọmọ mi ti gádà ara wọn wọn gbọ́n ẹnìkan kan sílé mi àti pọ̀pọ́ mi ló wà nílé wọn ti gádà ara wọn before you know it àti bẹ̀rẹ̀ sí í wúra báyìí àti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ lórí Zoom tábà fẹ́ ṣe ìjọsìn nígbà yẹn àṣẹ kò kọ̀ wá sọ́kàn mi nígbà yẹn ni. ó ní ẹ kó gbogbo ọmọ mi jọ sọ́dọ̀ mi. Gather all my children unto me. Gather them together for prayers. Gather them together for the Bible. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ní Tuesday ẹ lọ gbọ́ ẹ̀kọ́ Tuesday dáadáa. You listen to the Tuesday Bible Bí a ṣe ń study. wo láàárọ̀ lé mi lánàá nìyẹn. How we consider Gather them it. together. Gather them together. Ibẹ̀ ni wọ́n ti máa mọnú Ọlọ́run fún ayé wọn. And this is where they will know God's mind Ó ti gbọ́. for their lives. Kò sórí títì. And Kì í not ṣe inú ọjà. or in the marketplace. Èsì nínú ọjà, èsì níbi ilé iṣẹ́ It's not in the olówó. marketplace or in industrialized environments. Bó ṣe sọ fún wọn tán báyìí. Ó sọ fún wọn. Kẹ̀tẹ́ wàá ṣe láyé nìyẹn ìyẹn ọmọ yẹn. Bóyá mo purọ́ wọ́n sọ fáwọn kan bí lánàá kó já mi tún bá ti purọ́. Ilẹ̀ wo làwọn ọmọ yẹn jogún lọ́wọ́ láwọn ìran àkọ́kọ́ yẹn. And these Ilẹ̀ wo ni 12 wọ́n jogún lọ́wọ́ bàbá wọn? patriarchs, did they inherit Reuben. any land? Léfì, Simoni, Juda, Isakari,
Naphtali, Asher, Dani, Benjamini, gbogbo wọn yẹn. All the 12 Sọ fún mi patriarchs. kàtí bàbá wọn tán máa pa tán máa jalè lórí nígbà tí bàbá lọ. They never had a physical will to Gbogbo wọn la sì kú sílẹ̀ yìí. inherit, and they were all buried in a foreign land. Joseph nìkan ni wọ́n gbé egungun rẹ̀ wálé. And Joseph's bones were carried to the land Kò of sí ẹyọ promise. ẹnìkan tó ní bàtà kan ẹsẹ̀ bàtà kan None lórí ilẹ̀ bàbá wọn yẹn. Ṣùgbọ́n wọ́n jẹ ogún a ayérayé. portion of that land. A ti pàṣẹ wọn But they bẹ̀rẹ̀ have sí bí àwọn eternal- ọmọ tó máa gbé Jésù jáde. Àwọn ọmọ wọn Inheritance. tí wọ́n pọ̀ sí nínú tí wọ́n gbé ogún And ayérayé yẹn sí their nínú. lineage Àwọn yẹn ló jáde, àwọn yẹn ló ké pe Ọlọ́run. Ń tán fi kọ́ wọn náà fi ké pe Ọlọ́run. Unto Àwọn yẹn ni wọ́n lọ Jesus, sórí ilẹ̀ unto ìgbé. God. Àwọn kan tún kú sójú ọ̀nà. Ọlọ́run tún gbé. And some died on the road. God still raised some up. God's purpose cannot be thwarted. Ohunkóhun ò lè dá ètò Ọlọ́run rú. Bàbá yẹn wá fùfú rọra fi lé wọn lọ́wọ́. And this man handed it over unto them. Ẹsẹ̀ lórí bẹ́ẹ̀. And he bowed down his head. Ó wù mí. And Àbẹ́ wù ọ́. it's a good thing. Eo. Bó ṣe sùn yẹn wù mí. And he slept. Níjọ́ tó ń bá ń lọ kí àwọn ọmọ ti wọ bàtà mi. Kán mọ ohun tán kì í ṣe kí la ṣe fẹ́ ṣe kí ni bàbá ṣe ń ṣe. No, that's not my portion. Everybody must be in his area. Carry on, you carry on. Are you listening to me? Ó sùn dáadáa. And he slept So kó well. wọn jọ lónìí kan tó di gàrà. Gather your children unto God. Mo ń ka délé rìdè kan lálẹ́ àná. I was reading. Ẹnìyẹn kọ́ ó ní I want to give you an Okay, information read. about two families. Ọ̀pọ̀lọpọ̀ yín ti lè rí nínú the word for today. The person wrote about two families. I knew Jonathan Edward very well. Mi ò mọ lójú o bẹ́ẹ̀ mo ti kàwé ẹ̀. Kódà tí mi ò bá ní Two families. You One buy of the hard Jonathan copy. Edward. hard copy ti lè jó mọ́lé bẹ́ẹ̀ mo ní soft copy sórí library mi. Mo ti sọ lójú yín rí òun ló wàásù tí gbogbo èèyàn ń di pílà mú. There was one that Edward save us. and everybody He was was talking holding on Psalm 73. a pillar. Pé ẹ̀yin tẹ́ ń kàn ẹ̀yin tẹ́ ń wu àwọn tó lówó tẹ́ ń fara yín wé wọn. Ó ní ẹ̀mọ̀ yìí pé Olúwa gbé wọn ka ilẹ̀ tó yọ̀ nígbà tó ń That God ṣẹ̀kọ́ yẹn has sẹ́mi mímọ́ set gbà lọ́wọ́ rẹ̀. Them on the Ilẹ̀ slippery ibi tẹ́nìkan kan ground. dúró nínú ṣọ́ọ̀ṣì báyìí ó bẹ̀rẹ̀ sí í yọ̀ lẹ́sẹ̀ wọn. Oníkálukú ṣubú báyìí nínú And where ṣọ́ọ̀ṣì they were ni wọ́n ń ké standing, pé Edward save us. the Ó dàbí land pé ilé yẹn máa under wó. them, Edward the save floor us. under them became slippery, and they held Níbi tó onto ń the jókòó sí pillar, níbi tó ń jókòó sí shouting báyìí kílẹ̀ máa yọ the lẹ́sẹ̀ rẹ̀ kó name máa yọ lọ. of the Tó rí ké. preacher to save them. Wọ́n ní ìyá ẹ̀ àti bàbá ẹ̀ We are told òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. that his mother and his Wọ́n father dárúkọ ilé were tán dárúkọ níbi ministers tán of àwọn ọmọ God. tó àwọn ìran tó jáde nínú ilé wọn they produce more than 100 ministers missionaries. and the generation from the same Kò sún tí family ò jáde nílé yẹn tán. Kódà wọ́n ní stage kan wà was lamẹ́ríkà more tó jẹ́ than pé 100 get to any ministers. place you will see a Jonathan. and at Níbi the kan tó bá point dáa in the whole èrí ìran Jonathan of wọ́n tún gbé ìdílé kan kalẹ̀. the America, Mo ti gbà mí mi ò mọ orúkọ ẹni yẹn. they have the Jonathan family everywhere, Ẹ dénú ọgbà ẹ̀wọ̀n ẹ rí àwọn ìran wọn. and a particular family name was mentioned that you see the Ẹ tẹ́ bá ti lineage dárúkọ àwọn apànìyàn ẹ rí àwọn ìran wọn. in the Àwọn prison. amúgbó ẹ rí àwọn ìran wọn. Those that deal in drugs Burúkú and burúkú kill, burúkú láyé ló bá ìran wọn kọ́ wọ̀rin. Ṣọ́lọ́run ló dá and wọn every bẹ́ẹ̀. evil thing Ẹnìkan ń sọ accomplished pé àyànmọ́ that same ṣé ibi family. la àyànmọ́ léètì ẹ̀. Are you appointed to an evil destiny? Nǹkan tó bá ti fi lé ọmọ lọ́wọ́ lọ́mọ máa dà. Is what you give unto them that they will replicate. Jacob gathered them together. He's used to it. He's used to it.
and you can see mo bá débẹ̀ ni pé ilẹ̀ tán fún Jacob o wọn ò jogún bàtà kan o bẹ̀tù wọn ní ayérayé mo bá débẹ̀ ojú Olúwa bá lọ nínú gbogbo wàhálà rẹ̀ pátápátá. Though they did not inherit while they were alive, but God was with him kọjá àkórí ẹ̀kọ́ láàárọ̀ yìí throughout the period. bẹ́ẹ̀ mi ò kọjá ẹ̀ torí wọn ò jẹ́ kí n fẹ́ kù níjẹ̀jọ́ torí ó gbọ́dọ̀ yé yín. You must understand. Simile apá rẹ̀, simile apá rẹ̀, simile apá rẹ̀. Resting on his hand. Ọjọ́ ọ̀run ṣí kalẹ̀ rí. Ọjọ́ tí a ṣí ọ̀run kalẹ̀. And this is the day that Ọlọ́run heavens were ọwọ́ opened. ẹ̀ padà láti ọjọ́ Pentecost láti ṣí ọ̀run kalẹ̀. And God never withdrew his Pé tó o hand. bá ké, òun á gbọ́. And when you cry Tó o bá wá, upon him, òun á gbọ́. Tó bá dẹ̀ you ti cry unto rí ọ, him, he will tó hearken tó to máa you. jẹ́ láyé ló ó And when he jẹ́. sees you, you become what he has promised for you. Ojoojúmọ́ ni mo ń sọ, mo máa ń sọ gbàgbé tó Always bá ti say kèmí it. nìkan tí ó bá ti láwọn nǹkan kan tó ń pariwo létí mi. Màá máa sọ fún ẹ pé ìjọ mi máa sọ di orin gángan àtijọ́ ẹmu ni gángan àtijọ́ jẹjẹnjẹjẹnjẹnjẹn jẹjẹnjẹjẹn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 jẹ
My maker, I'm created for a purpose. I have a mandate. Ìdí kan mo dẹ̀ ní. Ìdí yẹn gbọ́dọ̀ ṣẹ. Let come And was this mandate made. must be fulfilled. Am I talking to you? Ṣé tí a ṣe? Will yours be fulfilled? Orí títí kan ló ti máa ṣe wájú Olúwa ni. Not Ó on ní the mo road, gbé Olúwa but ká. in God's presence. Ó ń bẹ I'll set ní- him right a ò ní before sí me. mi ní. And he's by my right hand. Mo And mọ̀ we mo mọ̀ wípé o ní fẹ́ mọ̀ rẹ sílẹ̀ sí. And I know that you will not leave O ní fi mí lẹ́nu righteous. wàhálà yìí. Can you say that out? it. Proclaim that I will not leave you. Wow. In Jesus' name, my Lord. Àpapà bọ́ sí àkórí ẹ̀kọ́ òní. He will look down. Terrify. Ṣẹ̀rù bà wọ́n. Kilẹ̀ mọ́ wọn. Quake your mountains. Gbogbo òkè. All Òkè mountains. kókè. All Tó wà mountains. níwájú rẹ. Right Bàbá before you. ṣẹ̀rù bà wọ́n. God will quake them. A kọ́kọ́ wọlẹ̀ látọ̀run wá. We first look down. Bó ṣe wọlẹ̀ tó ń wo Jacob. The same way he looked down, A I wá was looking wọlẹ̀ upon látọ̀run Jacob. wá wá wọ̀ pé òkèlè níwájú We first bọ́ look yìí. down. Òkèlè wà níwájú bọ́ yìí tó fi halẹ̀ mọ́ bọ́ yìí. Tí o bá fẹ́ gbọ́dọ̀ àkọ́kọ́. He quaked the mountains. Ṣẹ̀rù bà wọ́n. A já wọn láyà. Ìwọ ni principal character, not the mountain. You. Kì í ṣe wàhálà, kì í ṣe àìsàn, kì í ṣe cancer, The mountain kì í ṣe before you, diabetes, sickness, kì í ṣe àìlóyún, cancer, kì í ṣe àìbímọ, not able kì í to ṣe conceive. àjẹ́ àti èmèrè. Ìwọ ni Or Ọlọ́run witches and jókòó wizards. tì. Ìwọ That is yẹn ló not máa rán God's ẹ̀mí concern. rẹ̀ sí. Ẹ̀mí ló ń sọ ní di àlà. Spirit quickness. Tẹ̀mí yẹn bá ti wọlé báyìí. The spirit Níbi quickness. Jacob mú sọ ni. Ṣé wọ́n fọwọ́ kan òkè nígbà tó lọ́run The bá case wọn? of Jacob, Ṣé bẹ́ẹ̀ mi ẹ̀ látají? the mountain was not touched, but his Ìgbà tó spirit lọ́run was fọwọ́ tọ́ quaking. lẹ́mí. When his spirit Ìgbà was tó kúnlẹ̀. quaking, Ah! and he knelt before God. Iyì ti ní. I hear Èmi ò mọ̀ pé Ọlọ́run has bẹ no ní ìhín ní name tòótọ́. except Zion. Ibi yìí ò ṣe bòmíràn bí kò ṣe. I hear is no other Eléyìí place gan lẹ́nu bodè. than the house of God, Ó forí ẹ̀ bá. gate to heaven. Ọlọ́run jèrè ẹ̀. And he bowed down his head. Ọlọ́run ti jèrè ẹ̀mí ẹ̀. His Wọn ò fọwọ́ spirit kan. has been Kò sẹ́ni quickened. tó fọwọ́ kan Ísáù tó ń yọ̀dà. Kò sẹ́ni tó fọwọ́ kan Nẹ́bánì tó máa kógun. God not touched the The mountains, the principal Esau and character in Laban that confronting journey him. was Jacob. And God met him.
ẹni tí ó ṣe pàtàkì jù ní Jacob Ó Ọlọ́run dọ̀wọ́lé sì pàdé lọ́kàn. rẹ̀ Ẹ̀mí ẹ̀rù sókè. and lay his Bàbá hands mi. on him. Tó bá ti wá ń lọ nínú ìrìn àjò. And when he goes in the journey, Ọlọ́run Bẹ́tẹ́lì. as he journey on, he cries upon the Lord of Bethel, Torí àti fọwọ́ tọ̀lẹ̀. because his spirit Your has been spirit quickened. must be quickened. Without that, you can't make it. O lè lanu ayé kọjá. Gbogbo òkè. Ọwọ́ tọ́ Ayé ẹ̀mí yẹn á rẹ̀. dẹ́rù bà ọ́. Even butterfly Ayé. will scare you off. Kò sí tí ò ní halẹ̀ mọ́. Anything will scare you off. Moment you are touched and you are able to see. Àbá ti fọwọ́ tọ́ ní ọkàn. Ọ̀nà ilé ògo rèé. Ọlọ́run tó dá ayé àtọ̀run rèé. You can see God in his Bàbá mi natural àti form. Ọlọ́run mi rèé. He's my Father and Ó my tán. Lord. Anywhere you get to. Ìgbà tó wá lọ nínú ìrìn àjò. And when you journey on, A ti yí padà, ẹ̀mí ẹ̀ ti tají. his spirit has been quickened in the inner man. Ẹ rí i pé ìgbà tó wá ń jẹ́rìí inú ẹ̀ ní láti mọ̀. Ìgbà tí lẹ́bàá ní And in his gbogbo testimony, tó tún lọlé tó tún lédè. Ó ní bàbá kí ni mo gbà lọ́wọ́ rẹ̀? Ẹ̀ẹ̀mẹ́wàá ló pa ìyá mi dà. and despite the challenges, Ogún ọdún ni mo lò that you nínú change ilé rẹ̀. our agreement 10 times. Ẹ wá gbèdì rẹ̀ bí ò bá ṣe Ọlọ́run bàbá mi. I'm not the God of my Àti ẹ̀rù father Sáàkì bàbá tó bí mi and tó the wà lára. fear of Isaac. Òfó ló fẹ́ kí n lọ. You want to send me away, Bàbá kan ló sọ mí títí òjò kí n empty-handed. mọ̀ fún. but my Ọlọ́run father kan ló tún did lọ not bá allow olówó àná. that. Ta ló dẹ̀rù bá And Lẹ́bánì? God Ta ló met ṣẹ̀rù you bá? in the dream. Òkè tó wà The níwájú ẹ̀ night. nìyí. Jẹ́ kọ́lọ́run yẹn fọwọ́ tọ́. Let God touch your heart. O ní kankan bẹ̀rù. You have no reason to fear. Jẹ́ ká kóra wọn jọ. Ìyẹn ò ní túmọ̀. Let them Èmi gan assemble. máa wọ́n ìbáyìí tí wọ́n. Èmi gan máa ń pè wọ́n. Màá ní ẹ ti kẹ́ra yín kọjọ tán. Ẹ túbọ̀ kóra yín jọ. I always ask them, are you Ẹni èdè mi màá sọ fún ọ pé ẹni tó bá ti absent ní wákàtí agbára òkú tí ò lọ́ọ̀bẹ̀ jẹ́ kó máa bọ̀. any of you Bẹ̀ tó bá jẹ́ pé ẹ lọ́ọ̀bẹ̀. that was Ẹ- ẹ- absent during Ẹ̀mí wo ni ò the lọ́ọ̀bẹ̀? 3 hours of darkness, you can't come out. So So which of the spirit did not ẹni tí ò bá appear? lọ́ọ̀bẹ̀ kó máa bọ̀. Any of them that Ẹni did bá not ti débẹ̀ wá present ṣàṣeyọrí himself lórí ọ̀rọ̀ mi. But the moment will you get succeed there, on my remember case. the 3 hours is gone. rántí pé wákàtí mẹ́ta náà ti lọ. Ó ní lẹ́gbà tí mo ń tọ́jú àgùntàn rẹ. Now while I was Ó taking gbé care òkè tí ò ṣe é gùn of káwájú sheep, mi. you gave me an insurmountable Ó task. ní You said ewúrẹ́ pupa rúṣurúṣu ni kí n máa bí òkè ewúrẹ́ dúdú òkè ewúrẹ́ pupa kò sí eléyìí tó ní àbùdá lára Said- nínú ọgbà. you have the sheep Wá with ní- stripes, Kí mi máa tọ́jú wọn. and you took Wá away ní all the sheep èrè with iṣẹ́ rẹ stripes. ni And you ewúrẹ́ told tó me bá to ti take care of ní them, oríṣiríṣi that my kọ́lọ̀ wages will yẹ̀yẹ́ be yín. the sheep with stripe. Oníbẹ̀ ni mo sùn lójú àlá While ni Ọlọ́run bàbá mi I was sleeping Ọlọ́run Ìsáàkì tó in the kó dream àwọn of the ewúrẹ́ night. rúṣurúṣu akọ òkè ọ̀run wá. and the God Wọ́n bẹ̀rẹ̀ of sí ń bá gbogbo Abraham and Isaac abo ewúrẹ́ tó wà ní ọgbà sùn. brought forth Ta ló dẹ̀ ń dìtà mí the ọmọ? sheep with Akọni. stripe Akọni. to mate with the one in the Ó ní garden. báyìí ni Ọlọ́run gba gbogbo ewúrẹ́ bàbá yín. And Gba this gbogbo was ewúrẹ́ how yín. God Ó kó lé mi took- lọ́wọ́. gave my Ó wá inheritance fẹ́ dolófo wá fẹ́ máa from lé your mi. father. Bàbá mi tún ṣẹ̀rù bà ọ́. Well, you send me away empty-handed, but God stopped you. Let God touch you. Let your spirit be revived. And you can know that Jẹ́ kí is ẹ̀mí your rẹ kí ó maker. sọjí. Kó o dá mọ̀. Kó o dá Jésù mọ̀. That Kó you o mọ̀ can ní bàbá mi àti Ọlọ́run identify mi. Jesus as your Lord and Savior. And that's why Jesus went to hell. Ìdí to tó fi lọ revive sí us. ọ̀run àpáàdì láti sọ̀wájí. Wọ́n tú àkòrí yẹn ni o. Mi ò bá ráyè sọ. I'm trying to explain the subtopic. Tí mọ́lẹ̀ bá ti tàn. When light is shown in your heart Tí yí ẹ̀ ṣí. and your mind Wà is wólẹ̀. broadened, Jésù wọ lóluwà. you bow down and confess Fún Him àgbọ̀lọpọ̀ wá ti rò as pé your iṣẹ́ wọ́ Lord. wa. Mo tíráì mi ò ṣẹgbẹ́ But some of us still depend on our strength. strength. Ìyẹn ló máa fi kojú òkè. You can't confront mountains Àbó rẹ̀ rí with ẹ̀. that. Ó dàmọ̀ ó dàmọ̀. This is the God of the family is now my God. The God of He Abraham. already The God identified of Isaac is Him now mine. as My the own. God
ìgbà tó náà ló tiẹ̀ táwọn ọmọ sọ pé ọlọ́run bàbá wa Isaac. ọlọ́run bàbá Isaki ọlọ́run bàbá And he started calling him the God of Jacob. personal God, personal Jesus. It must be personal to you. tó kàn ń ṣe pé àwọn ọmọ lọ tètè bàmá rìn kẹrẹ tètè náà kó jọ sínú Must ṣọ́ọ̀ṣì. be brave. Those who will be able to stand. Àwọn tí ó lè dúró. Tí storm kan ò lè dẹ́rù bà. And no storm Bẹ́ẹ̀ni scares wọ́n kẹ́ ẹ you ṣe off. balẹ̀. And he was rest assured in God. So wọ́n lọ́lọ́run wá. God will renew your spirit. Tó has bá ti his sọ soul ẹ̀mí rẹ jí. Orí yẹn mo ń sọ. Oòrùn òdodo. and the son of Pẹ̀lú ìwòsàn ní righteousness apá rẹ̀. with healing on his arms. Bí ọ̀rọ̀ bá ti ń wọlé, lóòrùn yẹn á máa When the tàn. word touches Gbogbo you, àìlera rẹ. the son of righteousness, heal all your Ìdè láàárọ̀ yóò oòrùn ailments. òdodo. Rise, the son of righteousness. Ẹni tó gbé Jésù dìde kú He òun. that raised up Jesus Ìdè láàárọ̀ yìí bàbá. from Gbogbo the dead. àìlera kó gbọ̀dà. Rise up this morning and heal all diseases Pẹ̀lú ìwòsàn ní apá rẹ̀. with healing right on his Ìwọ tó arms. náwó kan Jésù ní ìsàwọ̀. You that touch Jesus right Yọjú sí in ìjọ ìlàrọ̀ hell, yìí. come into the church Gbogbo àwọn ọkàn tó gbọ́ mi tó and fi let gbàgbọ́ all rọ̀ mọ́ souls that láàárọ̀ have ètò heard ìsìnkú. and Ohun heed unto òdodo. his word. Ràn jáde. The son of righteousness, come Gbogbo forth, ẹranko. and Gbogbo rádà. all beasts sent away In the name of Jesus. in Jesus' name. In Jesus' name we pray. Amen. Read Psalm 104. Mo ti announce àkórí. Bí a bá sọ tán, ẹ ti gbọ́. Báyìí bá wà, a máa tú lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ ka ẹsẹ̀ 32. Ẹ wá ka ẹsẹ̀ 104 verse 30. 32. Ẹ wá ka ẹsẹ̀ 22. ó bojú wo ayé ó sì wá rírì He looks on the heart and he trembles. ó fi ọwọ́ kan òkè wọ́n sì rú èéfín. Bó ṣe rí nìyẹn, bàbá yẹn nìyẹn. Touches the hills and the smoke. Àfi tí o bá bójú wo ibi tó o bá wà. Except he doesn't look down Gbogbo on where you tó are. bá dúró pé ò ní kọjá. Whatever that Olúwa wants to ṣẹ̀rù bà stay wọ́n. amen. will be quick, Bàbá kilẹ̀ mọ́ wọn. will be Amen. terrified. Bí mo ti gbá kò rí ẹ̀kọ́ mi ni. Ó bójú wo rẹ̀ báyìí. Kẹ́fìrìtì He look máa down gbọ̀n. on Kẹ́fìrìtì the máa heart. gbọ̀n. Kẹ́fìrìtì máa gbọ̀n. And he trembles. Òkè kòkè tó bá ní lọ kó gbé náà dànù. And all mountains, Gbogbo wàhálà tó dúró Ìpọ́n níwájú pọ̀. rẹ̀ láì tó ní ọ̀nà òsì kó gbé náà dànù lórúkọ all Jésù. challenges. amen. Bẹ́ẹ̀ni làjọ ń kà àbí kò sínú bẹ́ẹ̀ni be tiẹ̀. destroyed. Kátàtì ìwọ rán ẹ̀mí rẹ jáde a sì dá wọn. kárí. Ẹ̀mí Ìwọ yẹn sì- lá wá. Ẹ̀mí yẹn lá wá tú ọ̀dá. Àkórí mi ni. You send forth your Nígbà spirit. òkè àgbẹ̀ná ní They are tòkè gbàgbé creative. òkè gbàgbé òkè gbàgbé ohun tó wà nú ayé. Forget the mountains. Ẹnìkan dúró lójú ọ̀nà lágbájá ni làkà èmi lẹ́nìkan dènà mọ́ èmi Peter. And you can't be scared by Orúkọ mi any ní dream Bámidélé. or anybody. Wọ́n tún sọ pé kí n máa jẹ́ Peter. Mo gbórúkọ kan gẹ́gẹ́ bí àṣà Yorùbá tí mo gbé tọ̀run wá. Wọ́n wí mi ò sí níbẹ̀. Wọ́n wí pé inú àpò ni mo wà. So ọ̀kẹ́ o kò gbọ́. Mo lè júwe ibi tí wọ́n ń sin olóbì mi sí hàn ọ́. And describe where the Kó lọ kó placenta yẹ̀pẹ̀ ibẹ̀ is tó bá ṣe máa rí buried. yẹ̀pẹ̀ ibẹ̀. You can go there and pack the Kó wall. sọ́dọ̀ àwọn ẹ̀mí kó lọ ṣèpàdé. Go Orúkọ mi and nìyẹn. assemble with the witches Bámidélé. and the spirits. Wọ́n ní ọ̀kẹ́ ni mo gbé tọ̀run wá. Wọ́n sọ mí ní Peter. Ẹ tún ṣèpàdé. Keep on assembling. Bẹ́ẹ̀ mi ò ní kọjá mo ti lọ. That you will set O a battle Ti lọ. or that you stop me. sọ fún Sátánì pé Richard mo ti lọ. Ẹ sọ Richard fún má ti sọ yẹn Richard kò wá. Mo ti bá Jésù lọ sóde. mo ti bá Jésù lọ sóde. mo ti bá Jésù lọ sóde. Èṣù délé kó bá mi nílẹ̀.
mo ti gba Jésù lásòkè. Tẹ́ bá ti gbàgbọ́ ẹ máa sọ bẹ́ẹ̀ ẹ máa sọ. Whatever you believe, keep It's on coming to proclaiming, pass. and it will come to pass. Máa sọ. Proclaim what you have believed. Àbí okùn ti dé kọrin. Èmi. Èmi gbàgbọ́ ni mo ṣe ń fẹnu mọ́. Èmi gbàgbọ́ ni mo ṣe rí. Èmi gbàgbọ́ ni mo ṣe ń wí. Èmi gbàgbọ́ ni mo ṣe ń tẹnu mọ́. Èmi gbàgbọ́ ni mo ṣe ń tẹnu mọ́. Ẹni tó gbé Jésù Olúwa dìde ló gbé mi dìde. Wọ́n máa dé wà máa lókun sí. Mi ò rántí tẹ́lẹ̀ ó ti sọ bẹ́ẹ̀ ó ní kí n má ti jẹ́ kóun wá kọrin ó ní ìsìnlẹ̀ mi máa ní kí a bí kọrin mi ò dẹ̀ mọ̀ nígbà tẹ́mi mọ́ ní ká bí kọrin o. No matter what máa sọ tó o gbàgbọ́. Proclaim what you have believed. Sọ jáde ohun tó ń jẹ́ gbàgbọ́ ìrìn àjò And nìyẹn. that's the faith for the journey. You have read verse 32, 30. You have read 30. ìwọ rán ẹ̀mí rẹ jáde a sì dá wọn. You send forth your spirit, Ṣé they ẹ̀rí are creative. àtúndá yẹn tí yẹn ò bá ti ṣẹlẹ̀ o ò lè ṣe The work of kankan. recreation must be done. ìwọ sì sọ ojú ilẹ̀ di ọ̀tun. Hey my God. And you Gbogbo renew ilẹ̀ tó bá the ti face tà of the ohun heart. tuntun yóò ṣẹlẹ̀ sí And new mi. things will begin to happen. Òní Iye Jésù láyé mi. Iye yìí yóò sọ gbogbo dọ̀tun. Ohun tuntun yóò ṣẹlẹ̀. ó tó nígbà tí a bá ti ojú ilẹ̀ àdọ̀tún everything become The face of the heart new become ojú ilẹ̀ new. bí orin àdọ̀tún. mẹ́ẹ̀. The face of the ìdílé ò jà heart ọmọ. you go through Yes. becomes new. Others may fail you won't fail. amen. Ọ̀pọ̀lọpọ̀ lè kùnà ò ní kùnà. tá a bá ti rán ẹ̀mí rẹ̀ sí ọ. And when the tá a ṣe spirit is sent àtúndá. forth Bíbélì ní kó máa kà. and the work of tó o creation bá is ti rí done, gbàlà nínú bíbélì orí kankan tó o bá ti rájíǹde orí kankan. you can see Ẹni bá ṣe sọ̀rọ̀ salvation àjíǹde in níbẹ̀ the yẹn. scriptures. wàá wá sọjú ilẹ̀ di. So the face of the heart you go. ẹ̀gún ló wà lórí ilẹ̀ ìyẹn ò ṣe tiẹ̀ mọ́. Thistles and Are you thorns getting the are Bible? no more That's on the Bible. heart. That's Bible. Bíbélì nìyẹn. Torí mo lè wá sọ pé bàbá mi You ló can now ń let's say my father. sọ bẹ́ẹ̀. Orí rẹ̀ Sátánì máa rẹ̀ máa lọ. A ò nílé ìtẹ̀síwájú. We cannot Jẹ́ continue. kí n ka ẹsẹ̀ àkórí yẹn tán. Àwọn ẹsẹ̀ tí mo fi túmọ̀ rẹ̀ pàdé mi níjọ́ mẹ́jọ. Má pẹ́ dé o. I will read. òòrùn là Oòrùn ńlá. wọ́n kó ara wọn jọ wọ́n sì dùbúlẹ̀ nínú ihò wọn. Ṣé ẹ rí kì í ṣe pé oòrùn máa là láti tú mi dá nìkan. Nígbà tí oòrùn òdodo bá ti tàn When the ìmọ́lẹ̀ Son of oòrùn Righteousness spread oòrùn forth tó his mú light, ìgbàlà wá oòrùn tó tú ayé ẹ ṣe oòrùn the yẹn ló Son máa lé that àwọn brought ẹranko salvation wọgbó. will send beasts away. Gbogbo ẹranko kẹranko Any kind of beast. tóòrùn yẹn bá ti ràn sí ọ lórí báyìí When the Son of tó o bá ti Righteousness ń lọ shines, igbó kan fi gbó ṣọ̀nà when it shows forth, kí mo ní kẹ́ ṣe àwé kán fi gbó the sọ̀nà heart kí mo ní kẹ́ ṣe àwé will kán fi gbó vanish. sí ọ̀nà. gbogbo ẹranko kóra wọn jọpọ̀ kí náà ni wọ́n ṣe The beast went Bẹ́ẹ̀ nínú into ihò their wọn. holes. kí náà ni wọ́n ṣe àwé. wọ́n dùbúlẹ̀ nínú ihò wọn. Ihò wọn ọ̀sán rèé ọ̀sán tèmi rèé This is my own òru tiẹ̀ rí àbí noon. bíbélì ni mò ń kà ọmọ ọ̀sán ni yín Children of the ẹ̀ day sọmọ òru are not of ẹ̀ night sọmọ òkùnkùn or not of ọmọ darkness. ìmọ́lẹ̀ ni yín You are children of light. ọ̀sán tèmi rèé. This is my own day. All animals bonikan yà sí. And all the beasts of the field ee o must go Padà into sínú their ihò wọn. holes. tó bá wọ òsì lè lálàá kí káwọn ewúrẹ́ ti máa àti àwọn ajá àti àwọn olókìní gbogbo kán máa yí ọlọ́run. Or do Wọ́n you ti want yí mi the lọ́rùn o beasts àtáàkì ni èmi lọ́sàn-án to attack you in Lọ́sàn-án. the dream during the Lọ́sàn-án. day? No. èdè èkìtì ni mo máa ń sọ
ẹranko tó bá ti jáde lọ́sàn-án ó ráàrin sọ́ọ̀sẹ̀ sí original Èkìtì nìyẹn ó ṣìrìn. Any beast of the field that comes out in the noon ẹsẹ̀ tó gbé yẹn ó ṣe ẹsẹ̀ gbé ló has jẹ́ made ráàrin sọ́ọ̀sẹ̀ a wrong ó step. fi sọ ẹsẹ̀ sínú gbàdàkúta ó sọ sínú tàkútì ọ̀ní gánagánà. A wrong step into the hunter's net. bí bọ́ńbà tún kọ́lé gan tán jẹ́ àgbádùn nǹkan tí àwọn bọ́ìsì kan ṣe ń bí màá ṣe fún àwọn bọ́ìsì yẹn òkìtì kan wà níbi ẹ̀bá ṣọ́ọ̀ṣì wa ń bì àti máa ń wọ òkìtì yẹn ń ṣeré Particular. mo wá gbàdúrà ní ṣọ́ọ̀ṣì mo ti sọ lójú yín rí o mo kàn wá gbàdúrà ni mo kàn wá àwọn bọ́ìsì yẹn wọ́n wá bọ́ síbẹ̀ wọ́n wọ ẹnu ẹ̀ wọ́n rí pé ó jẹ wọn ò fi náà mọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ń gbẹ mo ní ṣe And kò the sí dog, àwọn mo ní kéde the àwọn dog ló wà ń bẹ̀. the hole. The dog the wọ́n hole. làwọn máa ka mọ́lé And they kò jáde attacked. lọ́sàn-án ṣùgbọ́n a fẹ́ mú lọ́sàn-án yìí It is not coming out, but we want to. ó máa ń jáde lójú Attack láti it. ṣe wàhálà ó máa wọnú ọbẹ̀ lọ́sàn-án àwàdà ni mo pè And they go after. They went after wọ́n máa bẹ̀rẹ̀ sí gbé dígà tí o káwọn tó gbẹ jìnnà the rats. àfi èmi gan níbi tí mo wà bó ti dìde lórí ibi kí mi bá wọn lé wọ́n mú wọn fa ìlú ẹ̀ tọ̀tọ̀tọ̀ wọ́n jùlẹ̀ And they wọ́n lọ́bẹ̀ stretched tí ìṣọ̀dá it dì. and wọ́n ní ìjọba sọ fún killed yín it. pé ó wà ń bẹ eléyìí tó bá sápamọ́ tó bá fẹ́ jìyà àfi wò máa lè jáde Even the one hiding, we send èṣù ò lè it kọ́lé away. ti Jésù Èṣù ò lè kọ́lé ti Jésù o. kọ́lé àwòwò Èṣù ò lè kọ́lé ti Jésù. Mo kọ́lé àwọn. Èṣù ò lè kọ́lé ti Jésù. Orúkọ Jésù yóò bí. Èṣù ò lè kọ́lé ti Jésù. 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 Orúkọ Jésù yóò bí. Èṣù ò lè kọ́lé ti Jésù. Kọ́lé ti Jésù. Kọ́lé ti Jésù. Èṣù ò lè kọ́lé ti Jésù. Kọ́lé ti Jésù. Kọ́lé. Èṣù ò lè kọ́lé ti Jésù. Hallelujah, hallelujah, hallelujah. àkókò mi ti lọ nítorí náà má gbàgbé àkòrí tí mo nà sí ọ Don't forget the topic. Ọlọ́run á wólẹ̀ He will Mo look gbẹ́kẹ̀lé. down. tó bá dẹ̀ ti wólẹ̀ And when he look down, á kilẹ̀ mọ́ wọn á ṣẹ̀rù bà he wọn terrify á them. tàn mọ́lẹ̀ sínú ayé rẹ̀ And gbogbo we ẹranko ìgbó all beasts go gbogbo into their ẹranko holes. And all eléyìí beasts tó bá go lóun into fẹ́ their lọ holes. ìwọ gan àwa ló máa lọ kà mọ́lé And we go to their various, so gbogbo ọ̀gẹ̀dẹ̀ kó gbé náà dànù all mountains disappear. ojú wo ayé ó sì wá rírì. I look. Fọ́ọ̀kọ̀ òkè olùkọ́ gbogbo ẹ̀ náà dànù. mo mọ̀ pàlàkàrà ni. bí wàá lè jọsìn àbí wàá lè gbà. Mo mọ̀ pàlàkàrà ni. Àbáyé àtọ̀run. Àtàrí Ìwọ tóbi. ìwọ jẹ́ ìjọjọ́. Ó mọ̀ pàlágbára ni. Alágbára ni. Ó mọ̀ pàlágbára ni. Kábíyèsí o. Àbáyé àtọ̀run. Ayé àtàrí. Ìwọ tóbi. Ó tóbi tóbi. Alágbára ni. Ó bójú o. Fọ́ọ̀kọ̀ òkè orí òfin. Ló pa wá títí láì. Mo mọ̀ pé lọ́gbàrá ni. Alágbára ni. Ó mọ̀ pàlágbára ni o. Àbáyé àtọ̀run. Ìwọ tóbi. Jíjẹ́jọ́. Ó mọ̀ pàlágbára ni o. Wa dúpẹ́ lọ́wọ́ yín. Thank you. Olúwa Ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ yín. Once Ṣé again, o bàbá? Fún ọ̀rọ̀ tẹ́ ẹ rán jáde for the lówùúrọ̀ word that you yìí. sent forth this Olúwa máa morning, ṣe o. Ọkàn wa tún balẹ̀. our hearts
is rest. ọkàn wa tún balẹ̀. Soul is rest. lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ Father, wa accept o. our thanks. lórúkọ Jésù Olúwa gba ìyìn wa. a dúpẹ́ torí pé ọmọ la Thank jẹ́ you lọ́wọ́ because yín. we are a child in your ire hands. ló dẹ̀ wà lọ́wọ́ yín fún You wa. have a goodness for us. ẹ lè ṣe aláìsí You ọwọ́ yín cannot fún but open wa. your hand for láti us. fi ohun rere tẹ́ wa lọ́rùn. Satisfy us with good láti things. fi ohun rere tẹ́ wa lọ́rùn. Satisfy us with A good dúpẹ́ things. lọ́wọ́ yín, Thank you, Ọlọ́run. God. lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa. bọ́bá wa rí ohun tó ń kóra wọn jọ See anything that is gathering lòdì sí themselves wa. contrary to us. wọ́n ń kóra wọn They jọ are assembling lòdì sí themselves ìwọ Ọlọ́run. contrary to you, God. gbogbo bá wá láàánú If tẹ̀síwájú. anybody said we will not ó ń progress, sọ wípé iṣẹ́ ìwọ then Ọlọ́run your ò ní work di ṣíṣe will not be nìyẹn. done. bàbá mímọ́ Father, àwa ń gbàdúrà we are ẹlẹ́dàá. praying, our maker. bó o ti sọ Ọlọ́run As you say, pé kí God, ìwọ ẹlẹ́dàá kó kílẹ̀ mọ́ àwọn òkè. quake the mountain. ó ní Quake the ta ní hill. ìwọ òkè. Are you the hill of ta ní mountain? ìwọ òkè. The hill of mountain. níwájú In the Serubábélì. presence of Zerubbabel. ta ní nǹkan kí ni nǹkan náà tó ń walẹ̀ What mọ́ are wa. the things that is threatening níwájú us? Ọlọ́run In the ayérayé. presence of eternal níwájú God. Ọlọ́run In the ayérayé. presence of eternal a God. dúpẹ́ lọ́wọ́ We yín thank Ọlọ́run. you, God. bí a ti wá ń lọ As we lóòwúrọ̀ are yìí going this morning, lórúkọ Jésù Father, kí àwọn òkè kó máa dilẹ̀. the mountain should be pulled down. lórúkọ Jésù kí àwọn òkè kó máa Mountain. dilẹ̀. Here. bọ́bá wa lóhunkóhun tó láàánú If kọjá there's anything that said we will not go, tí wọ́n ń kóra wọn jọ that they pé are wọ́n ní a ò saying ní themselves kọjá that we will not go. nínú ìwé sáàmù In yẹn the book of Psalm, Psalm 114. Psalm 114. ó ní èéṣe tí ó ní kí ló dé tí ìwọ òkú sá. Why did you dead? ìwọ Jọ́dánì kí ló dé tó o padà Why did you sẹ́yìn. Jordan kí reverse ló dé tó back? o padà Why sẹ́yìn. did you reverse back? níwájú àwọn ẹni tí ìwọ Ọlọ́run dá. In the presence of who you created, àwọn tí God. ìwọ Ọlọ́run ń ṣe odi Those àti people ààbò that fún. you are their wall and fortress. àwọn tí and ìwọ ready, Ọlọ́run ti rà padà. that you have redeemed àwa them. náà sọ pé ẹni ìràpadà ni we wá. are redeemers. bí ẹni ìràpadà We ni are wá. redeemers. bí ẹni ìràpadà We ni are wá. redeemers. lórúkọ Jésù God, kí àwọn òkú kó máa sá níwájú wa. flee away before us. odò ńlá The river àti odò and the kéékèèké stream. lórúkọ Jésù Jesus kẹbìlà name, níwájú they wa. will flee away before us. lórúkọ Jésù kẹbìlà And they níwájú will wa. flee away before us. ó ní àwọn òkè ńlá fò bí The àgbọ̀nrín. mountain are fleeing. àwọn òkè kéékèèké wọ́n ń Like fò a bí hen. ọ̀dọ́ àgùntàn. Oh, the small mountain are fleeing like níwájú a lamb Ọlọ́run in the mi presence torí of pé a ní God. Ọlọ́run. Because we have torí this pé a God. ní Ọlọ́run. Because we have this gbogbo God. ń bẹ̀ lórúkọ Jésù kò All sì ká those gábọ́rà fún wa. They should excuse Lórúkọ us. Jésù kan Flee ṣe gábọ́rà away. fún wa. Jesus of flee away. bàbá wa rí ẹranko You kẹ́ranko see any beast tó lóun ò fẹ́ gbọ́. that I refuse to ó hear the lóun voice fẹ́ of the gba Lord? àkókò ó ní àkókò tí wà lélẹ́yìí. That this is our time that I want to tó take lóun it. fẹ́ gba àkókò yìí That I lọ́wọ́ want to ti àwa. take our own time from nígbà us. tí oòrùn ràn yìí. When there is the sun nígbà is tí shining. ìrere tí ń ṣe ìmọ́lẹ̀ ayé sì wà When the yìí. gospel táwọn is onírere light of the náà sì world wà are ẹ́. still there and we gospel are irú still ẹranko there. kẹ́ranko All bẹ́ẹ̀ those beasts. lórúkọ Jésù kó máa bọ́ Father, sọ́wọ́ o. let the hunter hunt them. lórúkọ Jésù kan máa bọ́ sọ́wọ́ o. Let them be on. Let àwa á them máa set bá back. tiwa lọ. We'll be going a on máa our own gorí way. wọn lọ. We'll be trampled upon a them. máa gorí wọn lọ. We'll be trampled àní upon bẹ́ẹ̀ ti them. ń lọ yìí As we ẹ ó are tẹ going, ètò mọ́lẹ̀. you will trample upon the ejò serpent. kéjò ìbá àlejò ẹ̀mí ìbá àní ejò tara lórúkọ Jésù a ó borí wọn kọjá. Trample upon them. àti àwọn akéèké We and the àti scorpion àwọn paramọ́lẹ̀ and the vipers àti of àwọn dragon. alágẹmọ. or the ohunkóhun bẹ́ẹ̀ ẹranko anything, kẹ́ranko any bẹ́ẹ̀ beast. lórúkọ Jésù a ó borí wọn We kọjá. trample upon them. wọn ò ní pa yín lára They will not harm wọn ò ní pa yín lára They will not harm wọn ò us. ní pa yín They lára. will not harm us. ògo ni forúkọ Glory ní be to o. God, Jésù Kristi Jesus Christ, Olúwa wa. our Lord. ti The Ọlọ́run love of God ìdàpọ̀ ti ẹ̀mí and the mímọ́ fellowship of the Holy kó Spirit wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan should wa be with every one of kó us. di ọwọ́ wa To mú uphold all our hands láti ìsinsìnyí now, láti ayé nìyí títí now, dé ayérayé. until eternity. Amen. Amen. Praise
hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Pàtẹ́wọ́ fún Jésù.